Eléyìí ni ọ̀nà àbáyọ fún obìnrin tí ẹ̀dà ń yọ lẹ́nu, tí ó sì ń fẹ́ oyún, tí ó sì ń fẹ́ láti ní oyún. Pẹ̀lú ògo Ọlọ́run, tí o bá ṣe iṣẹ́ tí mo fẹ́ fẹnu bà yìí, pẹ̀lú ògo Ọlọ́run, kí o tó gbẹ́nu lé oṣù tí ó tẹ̀lé oṣù tí o bá parí nǹkan oṣù ẹ, pẹ̀lú ògo Ọlọ́run, dandan oyún gbọ́dọ̀ dúró lára ẹ, ẹ̀dá sì gbọ́dọ̀ fi ẹ́ lẹ̀. Àwọn nǹkan wo ló máa lọ bá mi wá? Lọ bá mi wá ewé ẹ̀mú, ìbá jẹ́ mẹ́ta, ìbá jẹ́ méje. Ẹ jẹ́ ká fomi ṣàn nù, ká wá lọ̀ lórí ọlọ tí a fi ń lọ ata. Ká wá fa sínú ike kan, ká wá wá ẹyin òróró tó mọ́ kan. Ẹ jẹ́ ká wá fọ́ sí inú ewé ẹ̀mú tí a lọ yìí. Ká wá po papọ̀ dáadáa, ká fi ṣíbí po papọ̀. Lẹ́yìn tí a ti ṣe bẹ́ẹ̀ tán, jẹ́ kí a wá fi ṣe ẹja àrọ̀ kan. Ká fi ṣe jẹ ní epo àti iyọ̀. Ká fi ṣe jẹ ní epo àti iyọ̀, lépo níyọ̀. Ní alẹ́ ọjọ́ tí obìnrin yẹn bá parí nǹkan oṣù ẹ̀ yẹn ló máa ṣe o. Alẹ́ ọjọ́ tó bá parí nǹkan oṣù ẹ̀ ló máa ṣe nǹkan yìí, ló máa ṣàṣejẹ yìí jẹ. Lẹ́yìn tó bá ti wá jiná, jẹ́ ká sọ̀ sórí òṣùká kan, kí obìnrin náà kí ó jẹ, kí ó lá ọbẹ̀ sí, pẹ̀lú ògo Ọlọ́run. Kí oṣù tó gbẹ́nu sí yẹn kó tó parí, tàbí kó tó tiẹ̀ tó dé ìlàjì, oyún ayọ̀, ọlẹ̀ àlọ́ yóò sọnù arábìnrin náà. Iṣẹ́ tó dájú ni, ẹ jẹ́ ká lọ gbìyànjú ẹ̀ wò, á dára fún wa.